e kaaro gbogbo yomo yoba ejo lokunrin lobirin oro kekere ni mo fe so awon afa wa ti tun bere o won ti tun bere lori K1 the ultimate won ti tun so pe ko ni ra lojo na wo o ejo tori olohun K1 the ultimate ma send kini na true yin ke gbo ejo e ba wa mu bi eyan bi meji si meta e fi won se step goat eje kon ri sample wi pe eni to ba juni lo ma juni nu ni won fi yan je oyo lori omo oba ni sesi ta won baba nla baba wa e wa mu esin elesin e fe fi ma confuse wa eyan afa yi kere e jodi nitori olohun question mo bere ma gbo nkan ti afa si tun so brother mi to sun alquran yen ma play kini eleyin ye gbo eyan melo lo ti lo sorun ninu eyan afa yi to mu kokoro alojo na wa baba lawo melo lo ti lo sorun to de to mu kokoro alojo na wa onisegun melo lo ti lo sorun to de abi pastor wo lo ti lo to de to ni kokoro alojo na bo se riri yen to je pe gbogbo yin eyin te n so to ba ya awon afa kan ma private chat mi pe mo soro sawon afa bawo le yen o se ni soro sawon afa e mu purani abi bibeli ati gbogbo yin ke fi se wa si fun wa en ta si oro ti ko kun yin e wa fe to K1 le to fe ma fi ta yin seri eyin eyan wa tawon eyan o ba ti ma ri e won he won ni mo melo ni ta lo lohun so te fi jomo lomo sewon e wo iwo to ba mo po ti mu ko ti lo sorun ko de ko mu kokoro alojo na wa e ma ma so ti o ba ye yin mo esin ti K1 se K1 lo meka o ko lo meka o yin o ni ka de esin baba nla baba wa ku ibi ta wa nja fun niyan mo so fun yin ti pe a lori awon elomi o pe ori yin ti o pe yen ma to pe lenu jo meta yi se ra awon afa yin baba e je ka ti e ko won logbon die mo be yin ni ejo mo kokunrin mo ko berin o mo ke mi ki mo ka gbalagba mo ka won to lon gba fun o oro a musulmi mo tun fe so ala ni soro awon to ni soro nu wa na mara won an ni soro boya kin so pa ko le abai ni kan se dori oro baba wa Wasiu Ayinde laipe yi e so abalawo kan to jare sita abi pe isteni kan to igesi abayi an wo pe bi bo se wo pe bi un musulmi ko lesin kankan ma ina ni owo ti ko musulmi se tin do yen loro gbo ni se ngbo lo npin na ni kin lo fun to ri ofe to fi mo pe se ti wo nse to nse lo lo fe gba lowo ti eni abi kin lo fun o kin lo fun ona aso lati pe wo mo ju eni ta so yi lo se wo mo bi to lo nwa ni in ti okan yin se wo lo npin na ni abi kokoro ju na nbe lowo ti e an bo se se kini on ko se yin o musulmi o o ti de ko elebo ni on ke fe ri ni o ti se ran re elebo ni abi ran abi wo musulmi ohun abi tori oro nkan mo ri ba kan lara mi ni e se ma pinna so wo lo bi kan to de wo ti lo run to de ri ni pe ti won se lorun fe gba lowo re ni abi wo nbe e ki yan mo lo la kai lati ni pe ba ru soro iwo yi gangan o mo eles e wo le si daju enikan abadan so yi ni sin inu pe yan lo meka n gbianju ona si ran awon to na lowo lati ran lo ohun atolorun re lelehun o wa wole pe bi o se gbo sawo e fun ohun atolorun re le ki se e fi seyin le ma gbo re sita pe ma se dajo re pe fun eleyi o e tun lo tun wewe ni o ti ko musulmi ta n so fun wo in ma ba mi lokan je bi be pe es christian lo lori ofe ati jade sita ko in gesi abaye pe ara won na nu nisin babalawo ile jade sita ko soro eni na so musulmi ni o ti di bi oba lo je oba ba lori gbogbo ni esin bile ni se esin ni keyan igba te ba ti wa lesin o ni keyan mo sasabi asabi leyan ma abi keyan mo se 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 ibi ta in ta ba ti yan se se bo se wa se yun nisin so ti ami pe won o mo be na ni doctor kings ayu gba na lo ki won na afa kan na je le ta pe an for an 30 an 40 we an 20 si la o ti la san koro ti ego buru jajo ti lo in ma ba mi lokan je ju be pe ai ni kan se pe bi a bi en pe tori se woro lohun ni e ti wa ron gi abaye pe ina ni owo nu elebo ni ala ko ni akam ko lesen kakamanu
e ya mura si ke e inu ati na neti ati aye neti wo e neti ba ko na le e ma joru le dalu jana e ati le ati aye neti ba won na kale e wa tun loro mi oro ta tun gbe kini eneni yi o si ko ku ma gbe nsoro hun en lo gbe en tan so tan ya ita ni tan ni lari to aye la se ka to so run baye ba ti yeyan oran o yeyan aye ne ka se ni dan yin laamu e ma se daju en kankan e fi le pe lohun lohun e won ato lohun re owo pe bi o se gba osawo okay awon oba lo awon oba ta wa nso yi na ko se alaafin se muslimi eh ko wo pe bi ko se ogbe abi oba to je nisin ni gandu ni logmo so je kristeni se ko wo pe bi se o desin le bi oni so jora won ni e ronu e kan ma so ni eyin ko la se daju en kankan e fi won ato lohun re le wo ko lo lohun ati gba te mo so si se daju re na nisin o le ma ko bi na lohun fi le yo ba wo na jo wo na wo ni ba wo Olorun ye pe to ye yin a si ma so fun yin nu